mo ti gbóyin dé dákun ẹ wálá alákọ̀ọ́bí mo ti gbádùn dé dákun ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ mi èmi Àbílákẹ́ àkọ́bí ọlọ́rọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà gbogbo ọmọ Oníkòyí tí bá ń bẹ níbẹ̀ kọ́ má ṣàfihàn Ìkòyí ẹ̀sọ́ Ìkòyí ẹ̀sọ́ ọmọ adìlẹ̀ dógún yanbi lólú ni wọ́n ọmọ ọlọ́tọ̀ ẹ̀gẹ́ ọmọ kákúta gbótọ̀run arọ ní kú torí tí ìdí ọmọ gbò tí túbẹ̀lẹ̀ jà ọmọ Ìkòyí ẹ̀sọ́ ọmọ àgbọ̀nyún yanbi lólú ọmọ lérí ikú pogun gbọ̀ngbọ̀n ni mo kọ́lẹ̀ kú ogún má bàa tiẹ̀ yọ Oníkòyí ni orógun jà tó já àgbòrò arọ ní kú torí tí ìdí ọmọ gbọ̀n tí ó rí kùsà ọmọ gbélé gbégbéjù gbẹ́gi gbélálùpọ̀ gbáwẹ́ gbẹ́dẹ bàbá wọn gbé Ìbàdàn wọn tún lọ gbá Kìmọ̀rìn lọ́jọ́ ìjọ́sí wọn dẹ̀ mọ̀ pé bí ìkọlà yìí gbé mọ́ Ìkòyí ló mú wájú sọgbá ó mẹ́yìn rẹ̀ sóògùn ó fi gbogbo ara ṣẹ̀ẹ́dẹ́gbẹ̀ta àdó gbogbo ẹ̀ ní kọ̀nà gógó Ìkòyí ẹ̀sọ́ ọmọ adìlẹ̀ dògùn ní Ìkòyí ẹ̀sọ́ ọmọ gbọ̀ tí ń túbẹ̀lẹ̀ jà.